Bartimaeus, Jésù ó pe Bátímíù. he saw that Bartimaeus was blind. Ó rí i pé afọ́jú ni Bátímíù. But he was still asking Bartimaeus, Síbẹ̀ ó tún bi Bátímíù. that what shall I do unto you? Kí ni wọ́n fẹ́ kèmí kó ṣe fún ọ? You need to say it and cry out Ó ní yourself. láti sọ jáde kó kígbe. And Bartimaeus said, Bátímíù sì wí pé. that I may receive my sight. Àní kí èmi kí ó lè ríran. And that was total victory. Ìṣẹ́gun pátápátá sì He yẹn. got his sight back Ó sì gba ìríran rẹ̀ padà. by the grace of God. Nítorí ọ̀fẹ́ Ọlọ́run. Oh, thou man of war, Ìwọ ọkùnrin ogun nì. whose name is the Lord. Wọ́n tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwa. I call you down into this place. Mo pè ọ́ sọ̀kalẹ̀ sí gbọ̀ngàn yìí. In your ministry agents. Pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀ tó Into ti tẹ̀sẹ̀ here now. sí ibi gbogbo níbí yìí. That as these people shout and say this Tí amen. àwọn èèyàn wọ̀nyí ó kígbe tó sì ṣe That àmì. tonight, Pé ní alẹ́ yìí o. no matter the battle, Ogun yòówù kó lè jẹ́. by the power of the Holy Ghost, Èyí tó lè kojú wọn. by the power of the Holy Nípa Ghost, agbára ẹ̀mí mímọ́. you will win. Ìwọ yóò ṣẹ́gun. You will Ìwọ win. yóò ṣẹ́gun. You will Ìwọ win. yóò ṣẹ́gun. Over that migraine, Lórí orí ìtúlù ẹ̀fọ́rí ìtúlù ni. over that brain tumor, Lórí àìsàn ẹ̀fọ́rí jẹjẹrẹ ní ọpọlọ ni. over that lump in the chest, Lórí kókó tó wà nínú ọyàn rẹ ni. over that rheumatism, Lórí aromọléegun ni. over whatever be the name of that problem. Ohun yòówù tó lè jẹ́ orúkọ ogun náà. I command the ministry spirits Mo pàṣẹ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run tó ń ṣiṣẹ́ to ìránṣẹ́. go to where your problem is Kó lọ now. tààrà síbi ogun ayé rẹ wà. And I command, Àti ní alẹ́ yìí. I command Mo sì pàṣẹ a total victory. ìṣẹ́gun pátápátá. I said, take it! Ó yóò gbà á. Take it! Gbà á. Take it! Gbà á. Take it! Gbà á. Take it! Gbà á. In the name of Jesus! Lórúkọ Jésù. We see that get has come to pass. Ta ni ẹni náà tó ń sọ̀rọ̀ tó sì wá sí ìmúṣẹ? When God speaks, Nígbà Ọlọ́run bá sọ̀rọ̀, it comes to pass. ó wá sí ìmúṣẹ. Ó rí bẹ́ẹ̀. Is somebody hearing me? Àbẹ́nìkan gbọ́rọ̀ mi ni. When God speaks, Nígbà tí Ọlọ́run bá sọ̀rọ̀, it comes to pass. ó máa wá sí ìmúṣẹ dandan ni. I said tonight, Ó wí pé ní alẹ́ yìí, by the power of the Holy Ghost, pẹ̀lú agbára ti ẹ̀mí mímọ́, that problem, ìṣòro ni, that battle, ogun ni. an end has come upon it. Òpè ti dé ba lálẹ́ yìí. I said an end has come upon it. Àní òpè ti dé ba lálẹ́ An end yìí. has come upon it. Òpè ti dé ba wọn. You're virtually sure. Ìṣẹ́gun rẹ̀ dájú. Say they cried. The Israelites cried unto God. Àwọn ọmọ Ísírẹ́lì kígbe pẹ̀lúwa. When you read 13 and 14, Tẹ́bá kẹsẹ̀ kẹta láti kẹrìnlá. the Bible says God answered them. God answered them Ọlọ́run sì dá wọn lóhùn. and provided solution. Ó sì pèsè ọ̀nà àbáyọ. He provided solution. Ó pèsè ọ̀nà àbáyọ. He answered them and provided solution. Ó dá wọn lóhùn. Ó sì pèsè ọ̀nà àbáyọ fún wọn. Because you will pray tonight, Nítorí pé wọ́n gbàdúrà lálẹ́ yìí. God will answer you. Ọlọ́run yóò dá ọ lóhùn. Choir? I said because you will pray tonight, Àní nítorí pé wọ́n máa gbàdúrà lálẹ́ yìí. God will answer you. Ọlọ́run máa dá ọ lóhùn. I thought somebody will jump up and say, Amen. Mo lérò pé nìkan máa dìde kó sì sọ pé àmín. I said because you will, Àní nítorí pé ìwọ yóò gbàdúrà lálẹ́ yìí. God will answer you. Ọlọ́run yóò dá ọ lóhùn. Amen. Amen. I'm rushing because of my time. The Bible says Bíbélì wípé that day God answered them. lọ́jọ́ náà gan ni Ọlọ́run dá wọn lóhùn. Because today is your day. Nítorí pé ọjọ́ ti ẹni òní yìí. Daddy, today is your day. Dádì òní yìí lọ́jọ́ ti yín o. Today is your day. Òní ni ọjọ́ tirẹ̀. You will not miss it. Ó ní pàdánù rẹ̀. Say it to your neighbor at the right and the left. Sọ fún àwọn tó wà lọ́tọ̀ àti òsì rẹ. Today is your day.
òní ni ọjọ́ tirẹ̀. If your neighbor is not saying it very well, bí ẹnì kejì rẹ̀ ò bá ti sọ dáadáa, you can say it to yourself. ó ní sọ fúnra rẹ̀. Today, I think. Òní yìí ni ọjọ́ tèmi. Can I hear your voice? Jẹ́ kí n gbóhùn rẹ̀. Those of you at this side, can I hear your Ẹni tẹ́ voice? wà níbí yìí kọ́. Can you jump up and shout it? Let me hear you. Ẹ dìde dúró ká fò sókè ká sọ kí n gbọ́ yín. Tell 3 people today is my day. Sọ fẹ́ni mẹ́ta pé òní yìí ni ọjọ́ tèmi. Amen. Amen. As you have said, Gẹ́gẹ́ bí ẹ ti wí. so I release it up to you. Bẹ́ẹ̀ ni mo tú jáde sórí yín. As you shout this amen, Bí o ti ń ṣàmì yìí. today is your Òní day. yìí ni ọjọ́ rẹ o. Today is your Àní day. òní yìí ni ọjọ́ yín. Oh, come on, come on. I needed somebody who really knows what we are doing and say, yes, amen. Mo retí kékeré nìkan sọ pẹ̀lú ọ̀yàyà pé amen. Bẹ́ẹ̀ ni. Listen, those of us who are in the prayer line, Àwọn tó wà nínú ẹgbẹ́ afàdúrà jagun. when people come to us sometimes, we hear stories. Nígbà táwọn èèyàn bá tọ̀ wá nígbà míì a máa ń gbọ́ ìtàn. A young man came to me on Sunday. Ẹnìkan tọ̀ mí wá ní ọjọ́ ìsinmi. He said in his dream, Ó ní lójú àlá òun. he had a gunshot. Pé wọ́n ń yìnbọn mọ́ òun. And in reality, Ní lójú ayé, the gunshot was there. ó sì rí àmì ojú ìbọn náà. For me to believe, because sometimes when you hear some things, it takes a little wisdom for you to believe. Nígbà míì tó bá gbọ́ nǹkan mìíràn, ó máa gbọ́ ọgbọ́n díẹ̀ fún ọ láti lè gbà á gbọ́. Since it's a man and I'm a man, Ọkùnrin sì lèmi náà. he pull up the something Ó kúkú sí aṣọ lójú ẹ̀. and you see the mark there Mo sì rí àmì náà lára rẹ̀. Àmì ojú ìbọn. where the bullet penetrated. Níbi tí ẹta ìbọn wọ̀ lọ. I say it for this fellow that can shout this amen. I say it for this fellow that can shout this amen. Mo sọ fún ẹni yìí tó lè ṣe àmì àdúrà yìí. I said today is your day. Àní òní yìí ní ọjọ́ tirẹ̀. Thank you, Jesus. Jésù ṣe. Now, when you read verse 15, 16, Tẹ́ bá kẹsẹ̀ ìkẹẹ̀dógún àti ìkẹrìndínlógún. you will see the unspeakable wonders God did there. Ẹ máa rí iṣẹ́ ìyanu tí ò ṣe fẹnu sọ tí Ọlọ́run ṣe níbẹ̀. Verse 15, and the Lord said unto Moses, wherefore criest thou unto me? Speak unto the children of Israel, that they go forward. This year you will go forward. Amen. But lift thou up thy rod, and stretch out thy hand over the sea, and divide it. And the children of Israel shall go on dry ground, through the midst of the sea. Olúwa sì wí fún Mósè pé èéṣe tí ìwọ fi ń ké pè mí sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kí ó tẹ̀síwájú lọ́dún yìí ìwọ yóò tẹ̀síwájú. Ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè kí ìwọ kí ó sì na ọwọ́ rẹ sí ojú òkun kí o sì yà á méjì. Àwọn ọmọ Ísírẹ́lì yóò sì la àárín òkun náà kọjá ní ìyàngbẹ́ ilẹ̀. He told Moses, he said, speak. Ọlọ́run ti sọ̀rọ̀. Because you too speak. Nítorí pé wọn náà ló máa sọ̀rọ̀. When it comes to time of prayer, Nígbà tó bá dé àwọn abala àdúrà. you need to speak out. O ní láti sọ̀rọ̀ jáde. He said, Moses, Ògbé Mósè. lift up the rod. Gbé ọ̀pá rẹ sókè. What is the rod? Kí ni ọ̀pá náà? It's the power in Christ Jesus located in his word. Agbára nínú Kristi Jésù tí a rí nínú ọ̀rọ̀ rẹ̀. Lift up that rod. Gbé ọ̀pá náà sókè. Stretch it to the sea. Nàá sórí òkun. And I divide it. Èmi ó sì pín. Ẹ ṣe fún Yorùbá yẹn. I will divide it. Èmi ó sì pín níyà. And the children of Israel, Àwọn ọmọ Ísírẹ́lì. they go on a congealed ground. Wọ́n á ó sì lọ ní ìyàngbẹ́ ilẹ̀. Because the promised land is beckoning on them. Nítorí pé ilẹ̀ ìlérí ti ń ṣẹ́wọ́ sí wọn, ó ti ń retí wọn. For you tonight,
fún ọ lálẹ́ yìí. Because the promised land is beckoning on you. Nítorí bẹ́lẹ̀ ìlérí ti ń sáwọ́ sí ọ. I lift up the rod of God Mo gbé ọ̀pá àṣẹ sókè. over every Red Sea symbol of your life. Lórí gbogbo òkun pupa ayé rẹ. Those problems that seemingly they refuse to go. Gbogbo àwọn ìṣòro abàyàtàǹdì tí ò fẹ́ lọ mọ́ yẹn. Difficult to solve. Àwọn ìṣòro tó kanpá láti ṣá. I command the word of the Lord. Bí ọ̀rọ̀ Ọlọ́run ti jáde. I command the word of the Mo Lord pàṣẹ ọ̀rọ̀ Ọlọ́run. like a wave Gẹ́gẹ́ bí ìjì. to go now Kó lọ báyìí. to where your problem is. Síbi tí ìṣòro rẹ wà. I command it right there. Mo pa àṣẹ pé kó gbé yà. Now your problem is uprooted. A ti fa ìṣòro Now yẹn your yẹn tú. problem is uprooted. A ti fa ìṣòro rẹ That yẹn tú. problem is A uprooted. ti fa ìṣòro rẹ yẹn tú. Now your báyìí. problem is A ti uprooted. fa ìṣòro rẹ yẹn tú. Now your báyìí. problem is A uprooted. ti fa ìṣòro rẹ yẹn tú. Now your problem is A uprooted. ti fa ìṣòro rẹ yẹn tú. In báyìí. the name of Ní Jesus. orúkọ Jésù. God bless you, sir. Thank Ìwà you. yóò bùkún yẹn ṣe. My interpreter said something when we were doing the prayer, the pre-Osam prayer. Wífọ̀ mi sọ nǹkan kan nígbà tá à ń gbàdúrà ṣáájú ó sáàbù. He said, one man of God said, if it is not repairable, it's replaceable. Pé ẹnìkan sọ pé tí ò bá tí jẹ́ tí a lè ṣàtúnṣe rẹ̀, a lè pààrọ̀ rẹ̀. He now cited Wọ́n wá sọ nǹkan kan. the case of a woman Ìtàn obìnrin kan without a womb. tí kò ní ilé ọmọ. But when that woman had that word, Ṣùgbọ́n nígbà tí obìnrin yẹn gbọ́ ọ̀rọ̀ náà. that if you can't repair it, God replace it. Pé tí ò bá ṣe é tó ṣe, Ọlọ́run yóò pààrọ̀ rẹ̀. The woman held on to that word. Obìnrin yẹn gbọ́ ọ̀rọ̀ náà mú. Then after some time, Lẹ́yìn àkókò díẹ̀, the woman conceived. obìnrin náà sì lóyún. And at the point of delivery, Nígbà tó dé ìkórìtà àti bí. doctor operated on her, Àwọn dókítà wọ́n ṣiṣẹ́ abẹ fún un. and the leading doctor Dókítà tó sì ń ṣáájú wọn. came out and said, Ó wá jáde ó wí pé this is unspeakable wonder, ipe ìyanu tó kọ sí sọlẹ̀ yìí. amazing miracle, Ìyanu tó yani lẹ́nu. that this woman conceived Pé obìnrin yìí lóyún. without a womb. Láì nílé ọmọ. God kept the baby by himself. Ọlọ́run fúnra ara rẹ̀ sì pa ọmọ náà. Tonight, tonight, Lálẹ́ yìí. tonight, Lálẹ́ yìí. tonight, Àní lálẹ́ yìí. this fellow that can shout this amen. Fún ẹni náà tó lè sàmì yìí. If that your problem is not repairable, Tí ogun ayé ti ìṣòro ayé rẹ̀ yóò bá ní àtúnṣe. maybe your womb, Bóyá ní ọmọ rẹ̀. maybe your kidney, Bóyá kíndìnrín rẹ̀. maybe your liver, Bóyá ẹ̀dọ̀kì rẹ̀. maybe your heart, Bóyá ọkàn rẹ̀ ni. maybe your columns. Bóyá àwọn ìfun rẹ̀ ni. If they can't be repaired, Bí wọn ò bá gbọ́ àtúnṣe. thou God, man of war, Ọlọ́run àwọn ọmọ ogun ni. as these people shout this Bí àwọn amen, èèyàn yìí ti rí àmì àdúrà yìí ṣe. replace it for them in the Ó name yọ of Jesus. àárọ̀ rẹ̀ fún wa lórúkọ Jésù. Kapalima Santoria. Àfábà Mùsùlùmí. Marina Kapaka Hakoporiaba. Àyàbó Sóńdórí. I say it again. Mo tún wí náà kan sí. If that problem Àní ìṣòro náà. is not repairable, Tó bá kọ̀ láti gbà àtúnṣe. it's replaceable, A lè pààrọ̀ so rẹ̀. that the solution can Tí come. ọ̀nà àbáyọ lè wá. I say it to you. Mo tún wí sí ọ. Is it eye problem? Ìṣòro tójú níbí. Is it breast problem? Ìṣòro tó yàn á níbí. Is it ankle problem? Ìṣòro tí kókósẹ̀ níbí. Is it lung problem? Ìṣòro tí èyè hà. If it is not repairable, Tó bá ti kọ̀ láti gbà as we àtúnṣe. shout this amen, Bó o ti rí àmì yìí ṣe. thou man of war, Ọlọ́run àwọn ọmọgún ni. as if people shout the Bí largest àwọn amen, èèyàn wọ́n ti ṣe àmì tó rinlẹ̀. replace it for them in the name of Ó Jesus. yẹ pààrọ̀ rẹ̀ fún ọ lórúkọ Jésù. Kapariaba. Lede kaluki patayiman gadasunda. Eprolidi kibaka hosondo. Lembrole. Because you can shout this amen. Torí pé o lè ṣe àmì yìí. Who is behind the problem? Ẹni yòówù tó bá wà lẹ́yìn ogun ayé rẹ̀. If it does not want to change,
tí ó bá kọ̀ láti yí padà. God must remove such. Ọlọ́run gbọ́dọ̀ mú kúrò níbẹ̀ ni. Therefore, Nítorí náà, if that enemy refuses to change, tí ọ̀tá náà bá kọ̀ láti yí padà. as you shout this amen, Bí wọ́n bá ti rí àmì yìí ṣe. Almighty God, Ọlọ́run alágbára. oh yeah, remove Ó them. yẹ sí wọn nípò. Now listen to me. Wọ́n á gbọ́ báyìí. Sit down for a while. Ẹ jókòó fúngbà díẹ̀. A young man wanted to marry. A young man wanted to marry. Ọ̀dọ́kùnrin kan ó fẹ́ gbéyàwó. The mother objected to it Màmá rẹ̀ sì kọ̀ fún un because of cultural difference. nítorí ọ̀rọ̀ ti ìyàtọ̀ nípa ti ọ̀rọ̀ àṣà. The young man said, I love this lady. Ọ̀dọ́mọkùnrin yìí sì sọ pé mo fẹ́ràn arábìnrin yìí. The mother said, no. Màmá rẹ̀ wípé bẹ́ẹ̀ kọ́. The young man said, I will surely go and marry this lady. Ọ̀dọ́mọkùnrin yẹn sọ pé òun yóò Marry the lady. gbé obìnrin náà níyàwó. The mother said, Màmá rẹ̀ wípé if you marry that lady, tó o bá gbé ọmọbìnrin yìí níyàwó, I will tell you who a mother is. màá jẹ́ kó di mímọ̀ fún ẹni tí ìyá jẹ́. Because my breast you sucked. Nítorí ọyàn mi yìí ló mú dàgbà. The man married the lady. Ọmọ náà tẹ̀síwájú ó sì fẹ́ ọmọbìnrin yìí. But the lady couldn't conceive. The lady couldn't conceive. Bẹ́ẹ̀ sì ni ọmọbìnrin kò lè lóyún. First year, Ọdún kìíní, second year, ọdún kejì, 5 years, ọdún karùn-ún, 10 years. ọdún kẹwàá. The young man sensed that there is fire on the mountain. Sensed that there is fire on the mountain. Ọ̀dọ́mọkùnrin yìí wá pé wàhálà wá o. He decided to travel abroad. Ó wá pinnu láti rìnrìn àjò lọ sókè òkun. He went abroad. Nígbà tó dókè òkun. All medical analysis showed that there was nothing wrong with both of them. Gbogbo àwọn ìwádìí nípa ti ìmọ̀ ìṣègùn tí wọ́n ṣe ó fi hàn pé kò sí ṣòro kankan. They kept on praying. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń gbàdúrà. But one day, Ṣùgbọ́n lọ́jọ́ kan. the young man went to the shopping mall Wọ́n wá lọ síbi ilé ìtajà kan. and saw one big fish there. Wọ́n wá rí ẹja ńlá kan. And, something was saying, go and buy that fish. Nǹkan kan wá sọ fún pé lọ ẹja ńlá yẹn. And when he got there, the price tag was higher than what he has in his pocket. Nígbà tó sì débẹ̀ láti rà ó rí i pé iye tí wọ́n kọ sí ojú tó wà lápò rẹ̀ lọ. He didn't know what to do. Kò mọ ohun tó máa ṣe. Something was saying, buy it. Nǹkan kan sọ fún pé rà á. Another thing was saying, you don't have the money. Mìíràn sì sọ pé o ò lówó ẹ̀ lọ́wọ́. He went home. Ó lọlé. Quickly, he got his cash ready and he went back to buy. Ó yára lọ ṣètò láti lọ rẹja. And he bought the fish. Ó sì rà á. He brought the fish home Ó gbé ẹja náà wálé. and told the wife, Ó sì sọ fún ìyàwó ẹ̀. oh, I have something here for you, darling. Mo ní nǹkan kan fún ọ níbí yìí o. The wife said, what's it? Ìyàwó ẹ̀ ní kí ni nǹkan náà? He said, well, come and see this big fish. Pé wá wọ ẹja ńlá yìí. Okay, bring that knife. Ó gbé ọyá mú ọ̀bẹ yẹn wá. And they cut the fish. Wọ́n sì la ẹja yìí. Inside the fish, Nínú ẹja. there was a nylon Láìlọ́rùn ọ̀rá kan wà ńbẹ̀. that was wrapped. Tí wọ́n dì légbèrè. They were amazed. Ẹnu yà wọ́n. Nylon? Ọ̀rá. What's he doing here? Kí ló ń wá? They took out the nylon Wọ́n sì tú ọ̀rá yìí. and unwrapped the nylon. Wọ́n sì tú ọ̀rá náà. Inside the nylon, Nínú ọ̀rá. there was a tiny piece of paper. Àwọn ìwé pélébé kékeré kan wà ńbẹ̀. And the pieces of paper, Àwọn ìwé pélébé yìí. when they unfolded it, Nígbà tí wọ́n sì tú, they saw there wọ́n rí i níbẹ̀. the name of the husband, Orúkọ ọkọ. the name of the wife, Orúkọ ìyàwó. that they will not have child Pé wọn ò ní bímọ until, they die. títí tí wọ́n fi kú. There's no room for them to have a child. Pé kò sọ́nà tí wọ́n lè gbé gbà láti bímọ láyé. But if they see this paper, Ṣùgbọ́n tí wọ́n bá ti lè fojú rí ìwé yìí o. the road to childbearing is open. Ọ̀nà àti bímọ fún wọn ó ṣí nìyẹn. So immediately they saw that. Bí wọ́n ṣe rí èyí. Within few years, Láàrin ọdún díẹ̀. they had the first child, Wọ́n bímọ kìíní. the second child, Ọmọ kejì. the third Ọmọ child, kẹta. and the fourth child. Àti ọmọ kẹrin.
Go ahead and give Jesus a Ẹ clap. bẹ̀rẹ̀ sí pàtó fún Jésù. They decided to go home. Wọ́n pinnu láti lọ ilé. And when they got home, Nígbà tí wọ́n délé, the children were behind. Their children were behind them. àwọn akọ àwọn ọmọ wọn lẹ́yìn. The husband and the wife, Ìyàwó àtọkọ. they tapped the door. Wọ́n lọ. They tapped the door. Òkè wọ́n tẹ̀lẹ̀kùn. And the door was opened. A sì sílẹ̀kùn fún wa. The mother came out. Màmá jáde wá. Oh, welcome, so many years. How are Ẹ káàbọ̀ ẹ̀kọ́ àtijọ́. you? Who are these I'm seeing behind you? Àwọn wo ló wà lẹ́yìn yìí o? What will be the reply? Kí ló máa jẹ́ sí wọn? Kí ni Our children. àwọn ọmọ tí a rèé? The mother asked again, Màmá tún béèrè. what did you say? Kí ló wí létí mi yẹn? These are our children. Àláwọ̀ ọmọ tí a ní. This family, this one is blah, blah, blah. Nífẹ̀ẹ́ mi lélẹ́yìn jẹ́ lágbájá làkàṣègbè láyé. As the woman heard that, Nígbà tóbìnrin yìí gbọ́, suddenly headlong, lójijì ó ṣubú lulẹ̀. headlong, Ó ṣubú lulẹ̀. she fell Ó ṣubú lulẹ̀. And Lókè died. tèǹgbé. And died. Ó sì kú. Tonight, Lálẹ́ yìí, your enemies will not escape it. àlẹ́ ọ̀tá rẹ̀ ò ní jàjàbọ́. Kariaba, Lima Santoriaba. I say it again. Because you can shout this amen. Nítorí kó lè rí àmì I say ìṣe. tonight, Lálẹ́ yìí, your enemies will not escape it. àwọn ọ̀tá rẹ̀ ò ní jàjàbọ́. Wherever your solution may be, Níbikíbi tí ọ̀nà àbáyọ tí ó I lè wà. command your solution. Bí alẹ́ yìí ní ọ̀nà àbáyọ rẹ̀. Mo pàṣẹ fún ọ̀nà àbáyọ. Amen. I command your Mo solution. pàṣẹ fún ọ̀nà àbáyọ rẹ̀. As you shout this amen, Bó o ti ń kígbe pé pẹ̀lú àlẹ́ spirit, yìí. soul, and body. Àní ìṣòro yẹn. Spirit, soul, and body. Lẹ́sìn lọ́kàn sí lára. Every part of your body. Gbogbo ẹ̀yà ara rẹ̀. Wherever your solution may Níbi be. tí ìṣòro rẹ̀ lè wà. Your Níbi tí ọ̀nà total àbáyọ rẹ̀ lè victory. wà. Láti gba ìṣẹ́gun Your yẹn. total victory. Ìṣẹ́gun bí I pátápátá. command it. Mo pa á I lọ́sẹ̀. say comfort. Jáde! Comfort. Jáde wá! Comfort. Jáde wá! Comfort. Jáde wá! Comfort. Jáde wá! Jáde Comfort. wá! In the name of Ní Jesus. orúkọ Jésù. Today is your night. Alẹ́ ti ẹni alẹ́ yìí o. It's total victory. Ìṣẹ́gun pátápátá ni. No negotiation. Kò sí ìdúnàdúrà. What did I say? Kí ni mo wí o? Shout it, let me hear you. Ẹ̀sọ́ jẹ́ ìgbẹ́jẹ́ ń gbọ́. No negotiation. Àní ò sí ìdúnàdúrà fún. It's total victory. Ìṣẹ́gun pátápátá ni. It's coming your way. Ó ti ń bọ̀ lọ́dọ̀ I said it's coming your way. Ó wà lọ́dọ̀ ó ti ń bọ̀ lọ́dọ̀ It's coming rẹ̀. your way. Àló ti ń bọ̀ lọ́dọ̀ rẹ̀. It's coming your Ó way. ti ń bọ̀ lọ́dọ̀ rẹ̀. Over those troublesome children. Lórí gbogbo àwọn ọmọ aláìgbọràn yẹn. Nice. Lálẹ́ yìí. It's total victory. Ìṣẹ́gun pátápátá ni. No negotiation. Kò sí ìdúnàdúrà. In the name of Jesus. Lórúkọ Jésù. Now, when you read further, Nígbà tí a bá kà á síwájú. you will see the amazing power of God Ẹ máa rí àgbàyanu agbára Ọlọ́run. to hinder the Egyptians in order to destroy them. Láti dí àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ láti pa wọ́n run. The Egyptians. Láti dí àwọn ọmọ Íjíbítì lọ́wọ́. So that God will destroy them. Láti pa àwọn èèyàn run. If you read verse 25, Tẹ́ ẹ bá ka ẹsẹ̀ ìkẹẹ̀dọ́gbọ̀n. and that is God. God. First, God, let me read it from verse 24. And it came to pass that in the morning watch, the Lord looked upon the host of Egyptians through the pillar of fire and of the cloud, and troubled the host of Egyptians. Somebody's enemies will be troubled today. Àní a ó pa ìṣòro rẹ láyà lálẹ́ yìí. And took off their chariots' wheel. What enforces them? What reinforces them? It took off their wheels, and they drave them heavily, so that the Egyptians said, "Let us flee from the face of Israel, for the Lord fighteth for them against the Egyptians." Ó sì ṣe nígbà tí ìsọ̀ òwúrọ̀ Olúwa bójú wo ogun ará Íjíbítì láàrin ọ̀wọ́n iná àti ti àwọ̀ sánmọ̀. Ó sì pa ogun àwọn ará Íjíbítì láyà. Ó sì yẹ kẹ̀kẹ́ wọn
wọ́n sì ń wọ́ tuuru. Àwọn ará Íjíbítì sì wí pé ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì nítorí tí Olúwa ń bá àwọn ará Íjíbítì jà fún wa. What a wonderful place. Say, let us flee from the Israelites. Okay, ẹ jẹ́ kí a sá kúrò níwájú àwọn ará Ísírẹ́lì. The chaser became the chased. Ẹni tó ń lé ní dẹni à ń lé. Let us retreat. Let us retreat. Ẹ jẹ́ ká sá sẹ́yìn. Your enemies. Your enemies. Àwọn ọ̀tá rẹ̀. By the power of the Holy Ghost. Nípa agbára ẹ̀mí mímọ́. As you shout the same amen. Bó o ti ń ṣe àmì yìí. I want to 3 people to shout the same amen. Mo sì fẹ́ kí àwọn ẹni mẹ́ta kó ṣe àmì kan náà. You run to 3 people and Ó shout. lọ sọ́dọ̀ ẹni mẹ́ta láti ṣe àmì náà. By the power of the Holy Ghost. Nípa agbára ẹ̀mí mímọ́. Your enemies will flee from you. Ọ̀tá rẹ yóò sá níwájú rẹ. You know why? You know why? You know why? Because God will trouble them. Nítorí pé Ọlọ́run yóò I yọ said wọ́n God lẹ́nu. will trouble your Ọlọ́run enemies. yóò yọ àwọn ọ̀tá rẹ Come lẹ́nu. on. God will trouble your Ọlọ́run enemies. yóò yọ àwọn ọ̀tá rẹ lẹ́nu. Who is that man harassing? Ta ni ẹni náà Harassing you. tó ń yọ ẹ́ lẹ́nu? Who is that harassing you? Ta lẹni náà tó ń halẹ̀ mọ́? Gbogbo pẹpẹ wo la gbé dìde tó ń halẹ̀ mọ́ ayé rẹ̀? What is that altar that have been raised to trouble your life? Àwọn mélòó ló gbá àjọmọ́ rẹ mú? How many people are grabbing your destiny? Tó ní àwa ò ní sọ ọ́ lẹ̀. They say they will not leave it. They will not release it. Gbogbo pẹpẹ wo ló sọ̀rọ̀ lòdì sí ayé rẹ̀? What is that altar speaking against your life? Torí pé orí àmì yìí ṣe. Because you can say this amen. Mo pàṣẹ fún ìwọ iná àti àrá. I command you fire and thunder. Gbogbo pẹpẹ tó sọ̀rọ̀ lòdì sí àwọn èèyàn wọ̀nyí. All those altars that are speaking contrary. Bí wọ́n ṣe pariwo àmì ẹ̀yẹ. And they are shouting their Wọ́n ní amen. ìwọ pẹpẹ. I command you altar. Ọ̀rọ̀ kìí lọ́wọ́. Be consumed by fire. Thank you, Jesus. Jésù ṣeun. You know what God did? Ǹjẹ́ mo ń tọ́lọ́run ṣe? He decided to remove the tire of their Ó chariot. pinnu láti yẹ kẹ̀kẹ́ wọn lẹ́sẹ̀ láti yọ táyà kẹ̀kẹ́ wọn. Mọ́tò tó lóun fẹ́ sáré láì ní táyà. That car that want to run without a wheel. Ọ̀rọ̀ mi ò yé yín. You don't understand me. Mọ́tò tó fẹ́ sáré láì ní táyà. That vehicle that wants to run without the wheel. Ẹ má bá wí ẹja sọ fún pé eré ló ń ṣe. Just tell the owner that it's just a child play. Alágbára tó gbójú gbóyà tó lọ fún igi tó lóun retí ìṣubú Olódùmarè. That mighty man that climbed a tree and is expecting the fall of the Almighty God. Ẹ jẹ́ ká sọ fún pé orí igi ló máa kú sí. Let us tell him that he will die on that tree. Ta ni alágbára? Who is that mighty Tó ń one ṣọ́ ìṣubú rẹ̀. that is waiting for your Ta ni falling? alágbára? Who is that mighty one Tó ń fi ogun jà ayé rẹ̀. that is warring with your life? Nítorí pé orí àmì yìí ṣe. If you can say this Tó ń amen, gbọ́ orí àmì yìí because ṣe. you can say this Tó ń amen, fogun jà ayé ọmọ rẹ̀. they are troubling, they Tó are ń fogun warring jà with ayé your children, àwọn ọkọ rẹ̀. your husband, Aya rẹ̀. and your Mo wife. ní ní orúkọ I Jésù. say in the mighty name of Jesus, Èṣubú tí kò ní ìyípadà. the irreparable Ó yẹ kó falling pàdé ayé to come wọn. upon your life in the name of Jesus. God saved the Israelites. God gave them deliverance. He saved the Ọlọ́run fún wọn Israelites. ní ìṣẹ́gun, He saved them. ó gbà wọ́n là. When the sea was divided, Nígbà tí a gbé òkun níyà, that was not all the miracle. That was not all the miracle. kì í ṣe ibẹ̀ yẹn náà ni ìṣẹ́gun yẹn parí sí. The Bible, Bíbélì wípé, the Lord made the ground to be congealed. ọ̀rọ̀ Bíbélì pé Ọlọ́run mú kí ilẹ̀ òde yẹn gbẹ́ ilẹ̀ kí àwọn omi ó dúró sójú kan bíi ògiri. He solidified the ground Ọlọ́run mú kí ilẹ̀ kó gan, so that they can walk without any trouble. kí wọ́n lè wà á kọjá níbẹ̀ láìsí ìṣòro. And the Israelites walked.
àwọn ọmọ Ísírẹ́lì sì rìn lọ. The sea by the right, Òkun ní apá ọ̀tún. the sea by the left. Omi òkun ní apá òsì. The sea allowed them to pass. Òkun fààyè gbà wọ́n láti kọjá. And they went through. Wọ́n sì là á kọjá lọ. Because your deliverance will be total. Nítorí pé pátápátá ní ìṣẹ́gun tẹ́ máa In jẹ́. this 2018, Ní ọdún 2018 yìí, I declare it. mo kéde rẹ̀. I declare Mo it. kéde rẹ̀. Because this 2018, Nítorí pé ọdún 2018 our yìí, I said alábòjútó àgbà wọn ti wí that pé is the year of supernatural provision.